صلى الله عليه وسلم. قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا. وإذا أوتك في نفسك ما الله مبديه وتخشى الناس والله أحق أن تخشاه فلما قضى منها وطرا زوجناكها لكي لا يكون على المؤمنين حرج في أزواج أدعيائهم إذا قضوا منهن وطرا فيما فرض الله له سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله قدرا مقدورا. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستعين أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا معين وبه نستعين. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات
والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أهدى الله لهم مغفرة وأجرا عظيما. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. إن المسلمين والمسلمات إن المسلمين والمسلمات داجو أوتي وا دوكا دو سله فلوهم لوكوري اتي لوبيرين والمؤمنين والمؤمنات اتوا تي وان نيغباغو سولون وارين تي وان في بابا لون بو اونتورين تو كوبانو جي بانو اوكان وان لوري غباغو اي ني وان وا ايرو وان بيه لوكونرين اتي لوبيرين والقانتين والقانتات lọkùnrin wọn àti lóbìnrin wọn. Wọ́n sọ dìkínà wọ́n sọ dìkọ́ọ̀tì. Àtàwọn olódodo àwọn tó já sí pé owó ó tilẹ̀ òkú dodo kò dó ó tilẹ̀ òkú lágbára tó wọ́n ti bó dodo sábà ni wọ́n ń bẹ bẹ́ẹ̀ nínú ọkùnrin ẹ ń bẹ bẹ́ẹ̀ nínú obìnrin gbogbo orú àwọn bẹ́ẹ̀. Wọ́n sọ bìrì náà wọ́n sọ bìrọ̀ ọ́ọ́tì. Wọ́n sọ bìrì náà àwọn tí wọ́n a máa ní sùúrù nínú ọkùnrin àti nínú obìnrin àsọ́bùrù. A máa ń sọ̀rọ̀ sùúrù. Ohun tó lérè púpọ̀ ni àmúṣòro ní. Láwáwo ní èdè láwáwá wà ní àsọ̀bùrù gbólóhùn kan ni lọ́tọ̀. Ọ̀dọ̀tún ni àsọ̀bírù gbólóhùn kan ló náà lọ́tọ̀ àmọ́ wọ́n fara kíra wọn. Gbogbo ohun tí ẹ̀yọ́ ní sùúrù lé lórí yóò jẹ́ ohun tí ò ní bá ọkàn rẹ̀. Ohun tí ò ní dùnmọ́ ni àwọn àgbẹ̀ mára a ní sùúrù bàbá wa ní àsọ̀bírù gẹ́gẹ́ bí nta wí lánàá pé ká wọ nílẹ̀ ká wọ lókè ó yàtọ̀ síra wọn. Báwo níbi sọ́bírù ò ń gba sunkún báwo níbi àsọ̀bírù ò ń gba kẹsírọ̀ àsọ̀bírù ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀ òun náà ni ohun tó koro nǹkan tó koro bíru bara àbíru kíni kan táwọn ọmọ làwọn ń tà báyìí múrù àbí múrù òun ni wọn ń pè ní àsọbírù bàbá wa wò ó kò sẹni tí ó fi múrù kanu tójú rẹ ò ní yípadà bẹẹ ni kò sẹni tí bànújẹ ó bá tójú ò ní yípadà irú ẹ níjọ tó ṣànàbí sọlọlọ àríwá sàlà níjọ tó máa nàbí kú níjọ ọdún níjọ tí gbogbo kálukú máa dunnú ẹjọ nìlọrọ wọn á gbé àdánwò wá báyìí sì ti rínà òní kò sọgbà tá a fẹ dá sí dá nípàdé àdánwò ó wá ń kú bó o láti fẹ́ làmúmọ́ra pàtàkì gbàdánwò wá bá nàbí
tọmọ rẹ kú níjọ ọdún léyá inú ànábì bàjẹ́ omi ń jáde lójú ànábì àwọn sàábí wa ń sọ bá ànábì wípé ìràwọn iṣẹ ọlọrun wọn náà tún banú jẹ ni ànábì wa níta lọlọrun ó sì والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات béèrè lọ́wọ́ òun gbígbé máa yẹ sẹ́ni ìdún kọ́mọ lè kùnlà ta ni mọ́ ta là á mọ́ tàtàrẹ débi gíga. ìyáṣà àmàyà lákòólùtólímọ̀ àlèmọ̀. nígbàtí wàá bá ti bàjẹ́ tí wàá mọ nìyẹn ò dáa ọ̀dọ̀ ta la lè mú lọ tí ó yí wà ní padà tí ó wàá sọ dọ̀mọ́lábí tí ó sọ dẹni láwùjọ. lákòólùtò lè mọ àlèmọ. ó ní lára ìpèbè lákòólùtò lè mọ àlèmọ ó ní ìyẹn sọ olùkọni olùkọ torí iṣẹ tó olùkọ ń ṣe ọpọlọ àjẹmí òun ló lùkọ ń bá díìlì. mo àlèmọ àbùnà elébé láti tọ́bi bò olùkọ́ni mọ̀ á lè mọ̀ ábùnà ilbi ládétọ́bi ìbòkun. mọ̀ á lè mọ̀ ábùnà ilbi ládétọ́bi ìbòkun. ọwọ́ ẹni bá ló wá ti jẹ́ olùkọ́ni nílùú kan ni ládùúgbò kan ni lágbègbè kan ni ẹni tí ń kọ́ni ń bẹ̀ ni tọ́bi ìbòkun dókítà ló ná dókítà tí ń wo ni sọ ló ná jẹ́ ládùúgbò ẹ̀. ìdáwí sàgbà máa lè já lè wájú já ló mọ ṣe kí wọn. kí ló ń wá wò sàn ẹni tí ń wò sàn òun náà ni ìdáwí sàkọ́ máa lè já lè ń wo àìsàn àìmọ̀kan ń wò sàn nítorí pápá àìmọ̀kan jẹ́ rí ni mùsíkímù ẹni tí máa dá rẹ̀ síyàn lára ni gbogbo ẹni tí ò bá ní mímọ̀ láyé òun náà ní ó lárùn lára ló ni ẹwà àwọn kan nísìnyí wọn ní covid-19 is real àwọn tún wá ń kọrin wọn tún wá ń jó bẹ́ẹ̀ àwọn apá wa sọ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni àìmọ̀kan ni ó jẹ́ kí èèyàn ó ṣe bẹ́ẹ̀ ohun táláìmọ̀kan aburú táláìmọ̀kan ó kó bá rẹ̀ ó kọjá ìtẹ́lómi ó kó bá lọ làwọn eléyìí fi ní ignorance is disease. àìmọ̀kan àrùn tó lágbára ni ó ju kòrónà lọ. bẹ́ẹ̀ ni òun tún ju kòrónà lọ torí pé ẹni bá ní mímọ̀ ó ti mọ owó àwọn precaution measurements gbogbo àwọn ọ̀nà tá a lè gbà ṣọ́ra abẹ́ni tí ò ní mímọ̀ òun ò lè mọ̀ inú àrùn tó ga jù láyé òun náà ni kó má sí mímọ̀ bí ẹ̀yà kójú èèyàn dúdú kò sí tí ò lè bá kò sí aburú tí ò lè ṣẹlẹ̀ sóòótọ́ wọn ni dára ìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ó pọ̀ púpọ̀ gan wálíjá lùmùsíkìmù àìmọ̀kan ni àárẹ̀ ni yóò dá rẹ̀ sínú ọpọlọ yóò sì dá rẹ̀ sínú ẹ̀mí. wà á máa wú àyè ìlà káwọ káwọ fi sàmà yẹn. wà á máa ní wú àyè ìlà káwọ káwọ àbá àti ńkọ máa ń kí ó tíṣà ti ń kọ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ wà á máa ní wú wa ìlà káwọ káwọ fi sàmà yẹn. wà á máa wú wa ìlà káwọ káwọ fi sàmà yẹn. ó dá lè fi wé òun náà ní ká fi wéra wọ̀ tí ń bẹ lókè sánmà
Ti ra wo ba ti tan latoke ya je disari o gbe ni barin eni asari eni tin rin lale ni won pe be asari eni tin rin lale be ya ba lo be ni tin rin la aro eni won pe ni majazi lodo akon balaga aya lo nu ni ngba to se pe ni kan na ni won rin ba de pe ni kan na ni won rin amaru yen igba ti won lo fun ona lale be a ba wo ma ke la pe irawo to ba ti tan gbogbo eni ba rin lale yo ma fi rawo ni ri na be na ni awon ni mimo na je imo na fun gbogbo eni ti nbe laye ta si gbodo jina so mimo e o gbodo jina so ni mimo alwade ni fasalu ala dhikiri in kuntum la ta'lamun ebi awon ni mimo e ma jina si won te ba mo ebi won o ma salare fun yin tori pe agbodo jina so ni mimo bo se ja se pe a need ounje a agbodo jina so nje ba ti wa need oni mimo ti o mo to wa so na oju to nje lo ora ni lo fa ba wa ni kini kan sele mo da jo lo wa ara re awon ti won wa ni oju ona yen lo bere lo won ẹgbọ́ kí ni nǹkan báyìí ẹgbọ́ kí lèèyàn ń ṣe sí ìyẹn ń fọgbọ́n orí dànkẹ́ wọ́n ní nǹkan wà lóò sí dákun polójú rẹ tó mọ. olóńdé wa náà fọwọ́ tó ń dájẹ́ gúnlẹ̀ síbẹ̀ láyé wá pín sí. síbẹ̀ láyé pín sí ìdáná ń dá ẹlòmíín wọn ń pe kíní kan ló ń tó nílùú òkè tá a ti wá lọ́hùn. ohun tó ọwọ́ ẹni máa ti gbé lu òkèrè kékeré báyìí náà yóò yọjú yóò yọjú lórí omi yóò tún torí bí bọ́ ní odò padà ohun tó nì bọ́ wá yọjú ẹ wàá rí i lára ẹ wípé n ti ń wí ni wípé kò síbi tójú òun tó báyìí. àṣìbáyé ti máa náà nì. àṣìbáyé ti máa náà nì. ẹ dákun olójú rẹ tó. lẹ́nu bí tó rí. ìdáwó. fàlà jẹ́ bukasan akọlímọ̀ alẹ́mẹ̀ẹ́nàwó àbá ni ẹ má fi ọwọ́ yẹpẹrẹ ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú ìwọ àfáà tí ń kọ yín ní kí ìwọ ọ̀gá tí ń kọ yín ní mímọ iná bù torí olùkọ́ yìí. azimu kàkèlè wa nílé ìní wa àbọ̀mù. iná bù torí pé ìwọ rẹ yìí ìwọ olùkọ́ yẹn azimu ohun tó tóbi ni ohun tó bá bàrà ni káàkiri wa lè dá ẹ níwà àzọmù. irú ọ̀tá fún àwọn òbí méjèèjì irú ọ̀nì náà ni tolùkọ́ àbá ìtura ni wà àzọmù àbí ká tún sọ pé tolùkọ́ gan wúlò ju olùkọ́ gan tún tóbi ju tàwọn òbí méjèèjì lọ. wà iná làwọ̀ mi ká lè já wa ó wá já o àrùn. Ibi ta fẹ́ lu gan la dé yìí ọ̀nà wo ni tolùkọ́ fi tóbi nítorí pé olùkọ́ ń tó ń fẹ́ tọ́ lára rẹ fa iná làwọn mi ka lè dá wá wá dá o àrùn. fa iná làwọn mi ka lè dá wá wá dá o àrùn. olùkọ́ ni ohun tó ń fẹ́ rè lára rẹ o náà lọpọlọ ọpọlọ làákàyè. wà wú ajá òhàrùn. lákàtí náà sì ni ojúlówó nǹkan ti ń bẹ lára wa bẹ́ẹ̀ ẹ bá ti ní làákàyè àtọjú àti mú àtẹnu àtẹsí àti gbogbo ohun ti ń bẹ lára ẹ kò sí ìdó wúlò. wà iná láwù ọ̀rẹ́ ká lè dá wà ajá òhàrùn. wọ́n a máa ṣàdúrà pé ojúmọ́ dojúmọ́ bàbá ti di. bàbá ti di. aláwòrán jí wa jí làákàyè. ṣàlékún ọgbọ́n àwa òun lápá àṣẹ ara. dojúmọ́ dojúmọ́ bàbá ti di aláwòrán jí
lakai ademi atokan won wa so mara won ni oni lo ni mimo wa fe re oni lati lo tobi oni ne ya le kapa te o fi dalagbara gege bi anabi ti wi walili wali de ni walili wali de ne le azimu ona le gugun wa ateje wa bo la ti lara bi asi bo lara wo ti di gbegbe obi ni o ma toju e amala akai ti o dari gugu e dari oni na ni al muallim emi on la na bi wa so fun wa wi pe ka gbianju ka ka gbe oni dojuma aye baba ti di emi le su lara eda le mi si wa toju emi re ku mo ba o je dojuma dojuma ka mi arati emi le su lara eda le mi si wa toju emi re ku mo ba o je ka ma arati bi emi ni na le su gugu awon ti won ni wa bi ni owo awon ti won wan saburu ko si bi taburu tin wa lara to koja nu emi inu emi laburu nge le ni se dani nge ko si bi to ore tin wa lara to koja nu emi olodun ni wanabusi wa ma sawa fala ma fujura wa taqwa falahu an yahlifa bima sha'a min makalukati ninu tolorun ba lagbara de ko si nti o le fi kura ninu awon eda to da wala yahlifu bi shay'in illa li'azmati dhalika shay'in 'indahu tolorun ba be fi kini kan bura ninu awon eda to da yi o ntuma si pe kini ni to bi lodo olorun ba nkan kekere ko ega e to bi elomi o la jura wa lo lodo olorun ba kan na ni wa bi o ni do nkan tira le won ajura wa lo qurani le yin lo kan olorun ba o so be ajura wa lo laye yi ajura wa lo o ba tun da le kiyama na a tun jura wa lo olorun so ninu alqurani suratul isra oni undur kayfa fadonna badu al abadin wala la akhirati akibaru darajatin wa akibaru tafdila unzur kayfa faddalina ba'dahum wa la ba'din arni woye si randabi woye si ke baba donna ba'dahum al abadin ba'din ka pakan o ja pakan lo ani Ọlọrun ló dá wa ó ní àjùra wa lọ kò dá wa bákan náà. Zuru kẹfà bá dọ̀lì náà bá dọ̀hún mú àlàbádé ẹ̀hún. Wà lálẹ́ akíró tó akíbárú dára já sí wà akíbárú tẹ̀ fún dídá. Ọlọ́run ló bá tún wá díjọ́ ìgbéjà lókè àmọ́. Akíbárú dára já sí àwọn kò tún jura wọn lọ ń bẹ̀. Wọ́n akíbárú tẹ̀ fún dídá. Lápá fún apá kan japa kan lọ a àjùra wa lọ láyé tó bá tún dijọ́ ọ̀gbẹ́ni àlèkè àmọ́ náà a tún jura wa lọ ọlọ́run ló sọ pé ká jura wa lọ. Kàtá ò mọ̀ pọ́nà ní ìsàánú yẹn bàbá aláàbò sí ìkì ló fa gidi. Ọlọ́run ló sọ pé ká jura wa lọ. Kàtá ò mọ̀ pọ́nà ní ìsàánú yẹn.
sí. Kí ló fa bínú? Àbí ká gbà fọ́lọ́run lára ara wa pé tí lágbájá sì lè ju tèmi lọ. Ọlọ́run ni ò fi bẹ́ẹ̀ àpèjúwe ẹ̀ bẹ lórí ìka wa. Ìlú ṣe dédé. Níbi ìka wa àpèjúwe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe dédé. Tó ṣe dédé ìka náà sì ni kálukú ń jẹ, kálukú sì níṣẹ́ tí ń ṣe. Àgbàlagbà ilẹ̀ Yorùbá. Wa ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Tàgbàlagbà náà ò wọ kerigbe pẹpẹ lókè. Bàbá fẹ́ mú nǹkan bẹ̀ àbí ká gbà àgbàlagbà tó ga. Torí pẹpẹ yìí sí ń lẹ̀lẹ̀. Torí kì í sí ń lẹ̀lẹ̀. Òkè ní máa wà tọwọ́ ọmọdé ò tó. Tọwọ́ ọmọdé ò tó. Ọmọdé ò nídìí àgbàlagbà ń bẹ̀ hun. Bẹ́ẹ̀ sì ni bàgbàlagbà bàbá fẹ́ mú nǹkan nínú kerigbe náà. Ọwọ́ àgbàlagbà náà ti tóbi kọjá ohun tó lè wọ̀. Kò ní lè wọ̀ torí ojú tó rọ́bà yìí ló ní. Ojú tó rọ́bà yìí ni. Ọwọ́ ọmọ kékeré náà ni ó wọ̀. Àgbàlagbà náà wà lọ́kọ̀ ọmọdé ọba mú kinní. Ó túmọ̀ pé kálukú ló láàyè tiẹ̀. Èyí tó da fọ́mọ nìyẹn ni òun náà ni kó dúró lẹ́nu ibi tó bá mọ kó mọ kọjá àlà. Ibi tí kálukú bá mọ kójú mẹ́ẹ̀. Gbogbo yìí tó bá ti rí kó ti yà lójú ọ̀nà tó wà. Àwọn tó bá mọ̀ ọ́ pè wọ́n kí wọ́n ṣàlàyé rẹ̀ fún ọ. Àwọn jura lọ láyé. Bẹ́ẹ̀ náà lẹ̀mí nì. Ẹ̀mí yẹn òun làwọn àfọwò onímọ̀ tó jẹ́ tọlọ́hun. Ẹ̀mí nì ni wọ́n gbajúmọ̀ ni wọ́n fẹ́ rí. Anabi wa Muhammad. Anabi ni ennalẹ̀ kọ́liba. Láyé sídá ó kàmà yẹ́sà ọ̀là hadid. Ànábì lọ́kàn ọkàn náà máa dípẹ́ta a máa dógùn gẹ́gẹ́ bí ẹni náà ti máa dógùn. Kí la wà mà jẹ̀lẹ́ òhò yá rọ̀sù làlá. Àwọn bí ànábì léèrè pé tírin bá dógùn àmọ́ bá ti fọ́ àmẹ́mi yé òye wa tẹ́mi bá dógùn kí ni táfi mọ́ ẹ̀mí. Kọ́lá sílá wà tùlùkùrà á nu wà sí jùlọ lọ. Ànábì ní tẹ́mi bá ti dọ̀tí òun náà lógùn kí n táwọn fi fọ́ òun náà ni ká mọ kálùkùrà ní ká sì mọ̀ná ti ọlọ́run ọba. Àwọn aláti ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ tí wọ́n jù sílé kí ó. Táwọn jù sílé kí ó. Òun náà làwọn ọmọ tá bá ti tọ́. Tí wọ́n ti ra tí wọ́n ti ya bó rán. Tọkàn ti dí pẹta. Tọkàn ti dí pẹta. Nígbà táwọn òbí ó sì ní kápá rẹ̀ fún wa mú lọ bí tán ti máa tọ́jú ẹ̀mí tó dá pẹta. Tọ́jú ẹ̀ kò sẹ́ni tó lè tọ́jú ẹ̀mí tó dà gẹ́gẹ́ bí àfa oníkéwu. Nípa àwọn òbí ò ká mọ́ nù. Nípa òbí ò ká mọ́. Kódà mo mọ̀ wí ò ká bí àfa oníkéwu. Torí kò sẹ́ni tígbà rẹ̀ lè ká ẹ̀mí bí Ọlọ́run. Ọlọ́run tó dá ẹ̀mí náà ló kápá ẹ̀mí. Àfa tá yóò forúkọ ọlọ́run ọba rọ̀ ọ́. Bàbá wa àlìbádà wí. Wọ́n á dá wa kà lẹ́nu bàbá wọn láwùmí wípé ọmọ yín ti mú gbo ẹ lọ mú ọ wá. Ọmọ yín ti mú ti ẹ lọ mú ọ wá. Ká fi mọ iye wọn ní ṣe sí ìpadà. Àgbàwé àtún ní ṣe lọ́wọ́ ìlórí. Ọmọ yín ti mú tó ẹ lọ kó ọ wá. Ká fi mọ iye wọn ní ṣe sí ìpadà. Àgbàwé àtún ní ṣe lọ́wọ́ ìlórí. Ẹ̀mí ni wá tóbi ó ṣe pàtàkì púpọ̀. A gbọ́dọ̀ mọ bó o la ti fẹ́ rè é. Lọ́lọ́ ni wá ná fún sẹ́yìn. Wà ná fún sẹ́yìn wá mọ̀ ṣà wá. Mo fi ẹ̀mí mo fẹ̀mí mo fi búra wá máa ṣà wá àti ṣíṣe déédéé tèmi ọlọ́run àti pípá fẹ́ tiẹ̀ ti ṣe ń déédéé tèmi ọlọ́run ṣe ń déédéé. Àlẹ́ a máa fojú rọ̀ ha wà tẹ́kí wá. Àti fífi mọ ẹ̀mí fojú rọ̀ ha pé tí ò da ní. Wọ́n tẹ́kí wá. Àti pélé yìí ló da kò sẹ́mi. Kò sẹ́ni tí ò mọ tó dáa yàtọ̀ sí tí ò da. Wọ́n béèrè lọ́wọ́ ànábì ńdọ́kan. Ẹnìkan lọ bá ànábì ọlá ànábì. Èmi ò mọ yàtọ̀ láàrin dáadáa àti tí ò da. Ànábì wa ni mo fẹ́ ṣàbùsínú ó mọ. Ó wá ní ohun tó da. Òun náà ni ohun tó ń ṣe. Tó fẹ́ káwọn èèyàn ó bá wọn bẹ́ẹ̀. Tó yẹ pé ọ̀dà bá ń ṣe ara rẹ̀ ó yá. Àmá burú. Òun náà ni mọ́kẹ́rì dá ayẹyẹ tọ́lẹ̀ àlẹ́ ìnà. Ntí wọn náà ọ̀fẹ́ káwọn èèyàn ó bá wọn bẹ́ẹ̀. Tó bá ti gbọ́mọ ẹsẹ̀ ó dìde lẹ́ẹ̀kan náà àbúrú lọ ṣeun. Tó ẹ̀mí wa mọ kí ló dá. Ó sì mọ ohun tí ò da Ọlọ́run ló fi mọ́.
kọ́dà áfúláhà máa ń zakáhà. Ẹni bá wá fọ ẹ̀mí mọ́, kọ́dà áfúláhà onítọ̀hún ń jèrè. Ọkọ̀ dín káàbà máa ń dà sá. Ẹni bá dọ̀tí ẹ̀mí onítọ̀hún kábàámọ̀ ni yóò kábàámọ̀ láyé, yóò tún wá kábàámọ̀ lálékìámọ̀. Ibi tá a ti lọ, òun náà ni pé ànábì oníṣẹ́ ọlọ́run ojú yé wa wípé nínú àdámọ̀ ẹ̀mí, òun náà ni pé ó wá ti rí ń tó kúrò ẹ mọ̀ rí lójú. Tó bá sì rí tó dùn mọ́ nínú ẹ ti mọ rí lójú, ẹ mọ rí ìdígirí ń ṣẹlẹ̀ sọ́mọ èèyàn níbi ojú. Níbi ojú tá a bá ń wò, ntí ń bá ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí, nínú làákà inú gbáyà, ẹ sì mọ ìlójú ẹ̀ pé inú lágbájá dùn, inú lágbájá dùn nígbà tá a bá ń wojú rẹ̀ àmọ́ kà ń bẹ́ẹ̀. Ẹni tá a wá lè pè lóní sùúrù, ìgbà tó rọrùn ju ewé pé wá sọ bèrè iná wá sọ ọbẹ̀rẹ̀ àti. Wọ́n sọ obìnrin iná wá sọ obìnrọ̀. Ọ̀rọ̀ láwọn tí wọ́n láwọn mọ̀ra tí wọ́n ní sùúrù, àwọn tá a wá lè pè lóní sùúrù, òun náà lẹni tó já sí pé ìbànújẹ́ ṣẹlẹ̀ sí. Ó wá gbìyànjú láti lè mú ìbànújẹ́ nì mọ́ra. Àbá mi sọ pé abá sọ pé sùúrù ọ̀nà mẹ́ta ló pín sí. Àkọ́kọ́ ńbẹ̀, àsọ́búrú alẹ́dọ́ha. Òun náà ni ká ṣe sùúrù lórí pé a fẹ́ tẹ̀láṣí ọlọ́run ọba. Kéèyàn ta tẹ̀láṣí ọlọ́run ọba sùúrù ni ó ṣe torí kò rọrùn. Ó rọrùn. Àwẹ̀ àgbàba ti gbà iṣó rọrùn ni. Sùúrù la ṣe. Sùúrù òun la ṣe. Àwẹ̀ gbígbà ìgígé kan lára sùúrù ni. Ègbé wà gbẹ wá, a ní mu mi. Ebi ó máa pa wá, oúnjẹ tá a lè jẹ ní a sì ní jẹ. A tún wà nu léjọ́ mi. Oríkèlè wà tá a tún gbé sínú ilé látún wọn wò pé obìnrin sá máa dá mi lọ́rùn ni. Gbogbo dídá ọlọ́run tó kó tó bẹ́ẹ̀ kó dá a mọ́lẹ̀ lọ́sàn-án wẹ̀. Tí ó sì sẹ́nìkan bẹ́ẹ̀, sẹ́nìkan bẹ́ẹ̀ rí ọ, sùúrù lèyàn máa fi tẹ̀ láti ọlọ́run ọba. Tó lọ́rùn fi ní àsọ́múlì wà á dẹ àjíṣe ìgbè. Àwẹ̀ tẹ́ ń gbà yìí, èmi ọlọ́run lè ń gbà fún ẹ̀sán àwẹ̀ náà. Èmi ọlọ́run ọba ni mo ní, mo mọ irú ẹ̀sán tí mo sàn yín. Orí ẹni tí ń gbàwẹ̀, ìyádọ́hù ṣàràbà òòlẹ̀ àjìlẹ̀, wàyádọ́hù ṣàwọ́tà òòlẹ̀ àjìlẹ̀, wàyádọ́hù tọ̀hámà òòlẹ̀ àjìlẹ̀. Oúnjẹ ń bẹ ńlẹ̀ kò lè jẹ́, omi ń bẹ kò lè mú, ọ̀bẹ sì ń bẹ, òṣìṣẹ́ nìkan bẹ̀. Gbogbo tó pati yìí kò pati nítorí ẹnìkan, torí èmi ọlọ́run ọba ni. Èmi tó wá torí ẹ̀ pati yìí náà, gbogbo ẹ̀sán tí ó gbà èmi ọlọ́run ọba ni wọ́n fún un. Àgbáni mi ní wà iná á lákẹ̀bì ìrátùn. Ìlà aláàlẹ́ kọ́ṣe. Ó ní bíṣọ́bùrẹ́ wà sọ láti. Wàṣẹ inú bíṣọ́bùrẹ́ wà sọ láti. Wà iná alákẹ̀bí ìràtún ìlà aláàlẹ́ka ṣe. Wà sẹ́ inú bí sọ́kùnrin wà sọ láti. Sòrò sòrò ṣe, a máa wà Ọlọ́run lólùrànlọ́wọ́. Bí sọ́kùnrin pẹ̀lú pé ká ní sùúrù. Wọ́n sọ láti. Wọ́n sọ láti àti ká máa ṣàdúà. Wà iná alákẹ̀bí ìràtún ìlà. Ìrátùn ìwà ní sùúrù lórí àtisìn Ọlọ́run, lórí àtìtẹ̀létọ̀ Ọlọ́run. Lákẹ̀bí ìrátùn ohun tó tóbi ni, kò wá sẹ́ni tí ó fòye lọ́dọ̀ rẹ̀. Ìlà aláìlẹ́kọ̀ ṣe. Ẹni tó wá páyà Ọlọ́run ni ó fòye lọ́dọ̀ ẹ̀. Owó yìí dáhùn sí i, wọ́n ní kẹ́lí omi ò wá sí. Wọ́n ní kó máa dààmú ara wọn. Ọ̀nì kẹ́ lòrú kẹ́ lọ̀sán o, kẹ́ lòrú kẹ́ lọ̀sán. Àlùjọ náà láòjò kò bẹ̀ sán o, àlùjọ náà láòjò kò bẹ̀ sán. Kẹ́ lòrú kẹ́ lọ̀sán o, àlùjọ náà láòjò kò bẹ̀ sán. Àlùjọ náà láòjò kò bẹ̀ sán. Àlùjọ náà láòjò kò bẹ̀ sán o.
se toro un ko de ni ba un wa mimo suru ni o se wa ni wa ba nke o lowo adabi eru adabi eru ba nke o lowo adabi alai leni kan ayo je idun je ama ba ba roju ke o la ba ba roju ke o tan ada mi bi mi ni sa laarin won ma gbo la wole baba mi gbede mu ke ba la wole baba mi gbede mu ke e ba fe ki o be ba fe wa mi mo suru ni o se apa ni ida anta lam tadiri fatil kamuse batun wa in kunta tadiri fale mo se ba ju fale mo so ibo aso mu ira ko da deji ira anda lam deji ba je la mo se ba tu wa ko da deji fale mo so ibo aso mu ira anda lam deji ira anda lam deji aba ni to ba ni mimo fatil ga musibatun musibe yokan problem e yokan ni problem ignorance bo lati fe makini bo lati fe makini awa agbalagba le eni to weju le rumba eni to weju na le rumba eni ti o ni mimo pe ida lo gba corona e nisin gbogbo eni teru ba pa patapata e lo wa di alai mokan ni sikini mu e koni mu o gbogbo ni mu o le mu o ti ba ko mu a to fi pe ko le mu o won ni mo awa ni kini bakan ni o mo oga won ni afoju won o fo don gan alo afoju fo awo wa so fun be o so fun be ko fo awo awo lo fo yi wa de awo se de gba sun sa o ni kilo ohun o le fọ mọ i to tobi lo ti fọ oju gangan ti o yẹ ko fọ mo ti fọ o ti fọ ka lo fa wo a ni so ero alai mo kan da gege bi afoju do lo fọ ton garan ni kilo o tun le fọ mọ se ba ti fọ ju mo kewe ko le ba se o le fọ da wo lo mo ko ni o mo ko ti e ko nbe ba wa alai mo kan ti ri ni e iza anta lam tere ba ti la musiba to ya lai mo kan adonwo eyo kan na lo ni odan adonwo eyo kan ni yo ni ma wu giri be ni gugu kan ni gugu abu ni o baba eyo kan de na bi wa yin ko nta de de re fa le mo sa ibu aso mu ama be e ba ni mi mo ba ni mo so ibu aso mu wa la ti e la ilaha illa allah o kan de ku ni o on kante bu ni tori gbogbo nkan lo won mo gbogbo nkan to wa mo ni na oni o ako ala si lagbada e ja wo wa wa agbalagba ah wahala ti o se ko to le to ni mimo ke se wahala kekere ba ra kilo melo mi sa ko le kiwo ko le se wahala ni ko le se suru ko le se wahala ni àwa kan nu àwa àgbàlagbà tó bá àgbàlagbà kí olódò àwa ọlámùbí àwa dọkàn àwa ni òwá wa ní kí ó mọ àwa ọlámùbí wa wà lọ ní pé bàbá ebi ló dé àwọn yòókù yìí sì ń wá ẹmọ ọrọjú ẹmọ ọrọjú àwọn àfa ibi tó ń ba dé náà níjẹ ẹ níjọ bàbá ẹ rọjú ó dẹ gbọ ẹ ti ẹ rí ìnáwó dẹmọlẹ ń kà fún wa o o ni kini kan wa nbẹ bẹyin naa ba ti de bẹ ẹ ni kini kan ala ẹ wa ni ẹ mọjururu bi ala sẹbi nígbà tẹ kí o de bẹ o ni pe ebi ni kini ba wi mọjururu bi ala tori bi ala bi ala yi dẹ ni se mi. bẹẹsi lagbara sọ wa yi si yoruba. lagbara si làwọn sọ ewo ti dun létí ẹ àìmọkan lo. tori bi ala bi ala yi dẹ ni mọjururu bi ala tẹ wi bi ala bi ala ni se mi. ma jẹ n dààmú ara mi. o n ti n ja àìmọkan wàhálà kéèyàn tó lè mọ kí o ọgbọ ẹni tó bá mọ ẹ béèrè lọwọ ẹ ebi tá a fi sòrí kó ebi tá a ebi tá a fi sòrí kó tó a di tàdá wà a kéèké kọ wọn ní kókò tí ó ja ta ìdí rẹ ó pọn ẹni tó ní mímọ ní ń jẹ bẹẹ ẹ máa rẹ lómi yóò máa lanu yóò máa wí gbogbo nǹkan ó máa jáde
koto di gbe gbogbo nkan jade ni e lo wa di o ti da mu ni ba e bi o ri nkan so o ri nkan ha omo yi aba ni ta'allam ta'allam ya ki wale o duro ti bun ta'allam ya ki wale o duro ti bun wa jisimu kala yinu wa to bubu ko be fa asibuka ya fata sharafa wa nubulan fasibuka ya fata sharafa wa zukura sukutu laha dirina wa antakail sukutu laha dirina wa antakail ta'allam ya fata wa li udratibu wa jisimuka la yinu wa tobu qabil wa hasbuka ya lo iwo do je odo wale odo ti bo nigba te tutun gi re awon stem ogi to tutu e ri pe awon stem ogi to ba tutu ni ko si ntel fi ro e le ko fu e bayi igbe kon godu e le fi gbe kon godu e tun le se ba mi be na le ni ti nbe lodo wajisimu kala yinu wato wajisimu kala yinu wato wababel yeto je odolo ke o lo wa mimo eyan ma wa mimo ni wajisimu kala yinu asiko gbatara re ro o le lo tun o le lo si bo fosoke dede ara re lo si bo be gija dede ara re lo si e wa balagba nisin abalagba an gba bo lu legbe re o e wa ni awon ma won gbere kere denu barika ye gbere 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 fun mi be si ni dodo na wa lodo o se ju ida won ta won yin se lo alafia ti o si lara re mo lo bi dade kare alafia ti o si lara re mo lojo dere kere abi awon si wo lo da gidigbo gidigbo me lo ja gidigbo me lo na awon si ja o pere palaye gidigbo ni o pere palaye aso yan mo legbe la ilaha illallah ora ti do pela be leju awa wo moto ero ko doctor ati owo lu oke gan na ba nbara won pa yo fun ni se di popo ni se di o wa so fu ko doctor bi pe wa to wa fun mi se di mi o ti ba ile bole wo ke yi o mole ni bẹ́ẹ̀sì ni tó ń mọ̀ ní ọmọ lókè kó yí ẹ̀ mọ́lẹ̀ mẹ́sẹ̀ já màmá yí mọ́lẹ̀ ọ̀hún àbá rọ́pọ̀ ìyá wa sọ pé kí ló ń ṣe lé wà á yí mọ́lẹ̀ kó tí máa wá gbọ́ máa kó fún ẹ jáde fún ẹ tó ń mọ̀ ló sọ dídí tó ń mọ̀ ló sọ àgbàlagbà tó wà já gidigbo rí tó wà lẹ́ni tí ń gbá bọ́ọ̀lù ṣeré kéré eégún tí ẹ ti lé ara rẹ sí stífù nu ìwọ ọmọ kékeré lásìkò tí dísmùkànlẹ́yìnù àsìkò tára rẹ rọ wà tọ́pù kọ́ọ̀bì so àdámọ̀ rẹ sì ṣe dédé tó lè kẹ́kọ̀ọ́ ó ní kó kọ àbá owó ń tà rí lórí lórí facebook lórí social media ń jẹ́ bànújẹ́ pẹ̀ láwọn tí ò kéwú táwọn náà jáde bá a fẹ́ ṣe wá sí i. ẹni tí ò kéwú tí ò mọ kankan tó wá lóun fẹ́ mọ káyé lẹ́kọ̀ọ́. dákun àsìkò tó yẹ kó náà tó kókó owó ń táwọn àgbà fáwọn ní mímọ̀ ń wí ṣé dandan ni kí owó yóò kóra yín jáde ni. mata mo ni ona ti se kemi na se nipa ti la ba ja se kemi na se mimo le yan o ko wa na sayyidna umar oni tafaqo hu qabla an tasud e koko lo le wa e ko esin e gbo yi e je ko ye yin ko to wa ni peyin na o doga tele fe dare awon eyan iru ada wo ta ni nigeria ba gba ni ro le yoruba gbogbo kalu na lo fe pere lafa àbá ntun wa wu ẹlòmíì lọ gbá ìbànújẹ wa mú yàn kéèsì tí kéèta fa ti gbé ẹdákun bó la fẹ kólé ìdá pẹlú rọdẹrẹdẹ yìí tó já sí pé facebook gbogbo ẹ ó wá ti gba olè ó bọ lẹ. tó bá ti gbé bẹ́ẹ̀ sílé kí o kàn ti sí àtàwọn ọmọ méjì kan sẹ́yìn àtàwọn bẹ́ẹ̀ ló kẹ ó bẹ̀rẹ̀ tẹ̀sí rìnnú yóò máa ṣe rán dáradára. tẹ́tàtà ni kí wọ́n náà wí nǹkan ni wọ́n tó ti kọjá ẹni tí ó máa
aba enu oba wa ti kere mo yi a nba ni je pe baba mu duro mo ka jo se tefsir tora si mu yan lowo asin te o lowo yaqulu al mar'u aliman ma dama yatlubu al ilm wa in zanna annahu alima faqad jahila omo yan ma jo ni mima lopin igba to ba n wa mima na to ba ni ko ti to hun nijo teyan ba ti ni ati wa mo bayi ijo yen gan lo da laimo kan eni ti o ni mima to fe tun kan se ma yufusidu yakunu akthara mimma yusli en ti o pada baje yo po wa yo pada wa po ju to lohun fe tun se lo tori ko ni mima npa re era kun po wa era ba kekeke e omo ki o de ti pojo yo soro afa de e ko jo gbe je mo wo e lo le se wo en doju tu ni te ti wa e wo awon lu mi bole ti rere de rede e lo mi ati kepura de gan gogo be ko rorun orike wa ka wa ka ni wa e wa ka orike ti eni ti orike ni wa ri tu e lo mi nkan sa so hun o sa se yo ba lo gba mi mo nko ati gbo yo ba ati gbo hun ani nto ntu to nwi se be na lori ra ki lo wa ni o ga lu ku bi ta pere ta o na ni pe bi ta ti lo ati ri mimo idamu ni o o fe safa o fe joga ko si fe damu ko fe lo le kewu be yan ba wa be ko be si suru be yan ba wa ni tan be yan ba wa ni tan o doge o wa ni al ilmu awwaluhu murrun maraqatuhu lakinna akhirahu ahla min al asal ima ni bere o nira o le koko be ba wa se suru to ba mo tan yo pada wa do yin yo tun wa dun yo jo yin lo baba sheikh adam rahimahullah ta'ala la ilaha illa allah baba ti gbogbo aye nwo bi pe era kun soku kini kan ti o mo aba ede kan wo se adam titi o ni adam ilmun amil ilmu adam wa ada sualun daiman yatajaddad o baba wa sheikh adam ni wa n bere lowo ara re adam ni mo ni abi mo ni adam o ni bere ti mo n bere yi mi o ro pe lopin igba taye ba n jaye na ni won mo bere na mo so ro pe nikan wa to le da mi lohun to lo ti dapo to ba ki ra adam o ti ri mo era ta n daye ni si lo wa so bo agba ko ra ogun to n ti mo ti koja adam o mo adam wa ju ni gbogbo ọpọlọpọ ọba kí o ṣe adamu kálukú náà mú kan ni ta ló kó gbogbo ẹ tán lára ṣe kàdá. gbogbo àwọn tá à ń pè lókè ràbàtà nínú àwọn kí o ṣe adamu díẹ náà lòun náà mú bẹẹ kálukú já mọra lọwọ ni tàbí náà ní ọmọ kí o adamu tó lòun ti ju adamu lọ. tó fi wá tí ṣíṣe adamu fi wá di tó dání ẹ wò dàmú ìdàmú làwọn àti ní òfẹ dàmú mọ ọmọ tí o ti kọjá káwọn ọ̀nà lálẹ́bù olówó akóṣágbádá àbá pilé lẹ́sùn wọn akóṣẹ́ kí wọn akóṣẹ́ ságbádá ẹ̀yà mọ̀ wọn ara apá kó mọ̀ wọn ara rẹ̀ ìmọ̀ àbíkí lọ pé yìí àbá yóò wá wá àwọn fìlà tẹ́ ẹ̀ máa wò pé àbàkìlà yóò tẹ́ ló báyìí 45,000 yóò wá kóṣọ̀ ọ̀gá kan yóò mọ̀ tán náà ẹ dàbò níjọ́ ẹni tí ò ní mímọ̀ tó ń lo adúmù kan báyìí bó bá wá dínímọ̀ tẹ́tẹ́ kí ló fẹ́ lò. lórí àìmọ̀ kan ẹwà àtàgbádá àti mọ́tò kóṣe àti bàtà ti fìlà ẹ̀wò tó jẹ́ tó bá wá nímọ̀ tán gan kí ló fẹ́ wọ̀. àbá tó ṣe tíra adágún dúnìyà wà tíì ó lọmọ kíw tó bá jòkó síbi tó fẹ́ níjọ́ tí ń ké lọ́wọ́ ibi tí ò ní tẹ lọ́rùn ni ó jòkó sí tó bá ké tán. nígbà tí ń kéwú gbogbo tó fẹ́ jẹ tó fẹ́ mu tó fẹ́ wọ̀ òun náà lórí lò nígbà náà tó bá mọ̀ tán ibi tí ò ní tẹ lọ́rùn ni ó padà jókòó sí. lórí pé mímọ̀ ni ó dààmú kó tó rí ni àfààní alẹ́ ìlú ìmọ̀ sun kamilu. iyì kan ni tó pé téèyàn bá ní yorùbá. wàhálà yóò dira kò ilà àbẹ̀dó lè ń kamilu. bó ti wá jẹ èyí tó pé yìí èèyàn ò lè rí àfi kéèyàn ò yí ẹ̀yẹ ara rẹ̀ kó pé téèyàn bá yí ẹ̀yẹ tán yányán iyì náà ṣẹ̀ṣẹ̀ wá délé. iyì náà ó ṣẹ̀ṣẹ̀ wá délé. ẹ wọ́n bá ṣe ká àdàm. bá ṣe ká àdàm. ẹ wò dààmú tí bàbá dúwe fún wa báwọn dààmú kí mímọ ò tó dé lórí bí bàbá ti ń sọ fún wa wípé ayaza ibad aridọ́nà ìjìnrìyà fòlìgàn sàlámì ìlà àlèbíà mútàrọ̀ ọ̀dìyà. ayabọ̀ sí ìdá aridọ́nà ìjìnrìyà
Sudan won lo Misra won lo awon le Lambawa to ntese ese na yin lo ese na yin lo simato kina wa njo na mi mo ni won wa gbo owara le ti wa ni se adama amoye odun ni won wa re ni kan ti lo Nigeria baba wa ko letter fun na wa so fun pe aya ko si down ale jo Nigeria boliga aya ko si down ale jo Nigeria boliga eyin te lo si Nigeria iwo do lo si Nigeria dakun de ranse aboliga salami ila Tawkid al kafifa abi emphatic noon ayin kan pa o tun wa kan pa bi kin o la ilaha illa bi o wa tun wa kan kan pa le bo o tun wa indeed verily dagi dagi noon ne tori wo do ke o do nfi we ke o bo lo ti be mo ru itawi ta ba ja nunu ko ituna to o wa ja nunu ko ituna to abulik o ya to si abuligan be o en kaba bala be masala idise o ise o emi ta na wa o wa tu fun le bo bo lo ti ma masala idise wa nbe won ni tunu nu nbe won ni tunu nu boro ti lagbara to ni mo o ni ile ke o ni won bi mi si won bi mi si quran ti mo ge lo so mi teyan elega gbe nu da ke ke o ti ra wa ile ke o ni wa bi mi si quran ti mo a se bi o ma fa adara ko ma mo ke o adara ko bo mo ke o ni ile ke o ni won bi mi si ora ni ti mo ke lo sa mi le sa elegan gbe nu da ke ke o ti ra wa ile ke o ni wa bi mi si ora ni ti mo ke lo sa mi le sa bimisi le jeula bimisi mojere la ra la wa ni buko mojere la ra na u sori fu ile o la u mi ni mo ti pa de ore ile ke u ni wa bimisi mojere la ra la wa ni buko mojere la ra na u sori fu ile o la u mi ni mo ti pa agbegba agbawe asaisun ni mo ti pade ore olawo mi ni mo ti pade ore owo odun odun ba wa dara koko damu na leyin damu idunu nbo se adama iwo ya tan je aya ko si dan aya ko si dan ido Nigeria boliga dan da kun mo boron be o salami la se ha bi ha o la rodia awo yawo ato ma ati gugu e tin be Nigeria da kun ba jise mi fun won wa kula mo ni ne a o do ile mo o wa de Nigeria wa so fun won pe mi adama ene anna o ba ti le wa leyin ko la inna bi o ma je dakun eni ba bi wi ke bo lo n ti le mo o le sa o le we o le mo eni to tun ga ma ni be hun fa kula o mo inni